Àkàndé ọmọ òye wọlé mo kí ọkọ ọdún rẹ̀ òní òkú ayẹyẹ orí kádùn. Ọmọ bẹ́lẹ́múrẹ́ nísàlẹ̀ Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ àjò òrosùn. Ọlábísí Àmọ̀kẹ́ aya rẹ̀ onínú rẹ̀ ló ní ń wá bóun kí olówó orí wọn kọ òun pọ́kú ọdún. Àmọ̀kẹ́ ló ní ń wí fún ọba yìí wípé ó. Ẹ bá ń gbé gbòòsà fọ́kọ mi o. Ọkọ olóríire tó ń fún mi dédé. Gbòòsà, gbòòsà, gbòòsà. Ẹ bá ń gbé gbòòsà fọ́lọ́wọ́ orí mi o. Ọkọ olóríire tó ń fún mi dédé. Gbòòsà, gbòòsà, gbòòsà. Ọdún òní jẹ́ ká mọ́ sẹ́rọ̀ mọ́bì lórí àtẹ. Àkàndé ọdún èyí tó bá ọ láyé ọdún ayọ̀ ni. Ọdún iyì, ọdún ẹ̀yẹ, ọdún ìbùkún tó pọ̀ rẹpẹtẹ. Ọlábísí Àmọ̀kẹ́ ló ní wá bóun kì í ọ̀rẹ́lẹ̀ bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Àkàndé ilé ọmọ àjò òrosùn. Ọmọ bẹ́lẹ́múrẹ́ nísàlẹ̀ Ìjẹ̀bú mọ́ gbọ́ o. Àkàndé ló ní mo fẹ́rẹ̀ lé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àgbọ̀ sásá tí ò ní sá. Lẹ́bí wo ló máa gbọ́ yàyà àmọ́mọ́ yá? Ìbàdàn ló òjò olúkù lóye ìgbé kíké níṣẹ́ yẹ. Ìlú Àjàyí Ògidì olóhùn oníkànga àjíbọn ìlú Ìbíkúnlé ológe Abámbàṣẹ. Ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀rí lọ́jọ́ Ògún ni. Àgbàlá Àbíkúnlé bàbá tó bí ọlọ́mọ jókòó bàbá ẹlòmí ìlú Àgbàlá Àbíkúnlé ti tó kókó owó sáré. Ogun ọmọ tẹ jàjàjà kókó ràn Ìbàdàn rí o. Àkàndé akíkanjú bàbá tó bí ọlọ́mọ lójú o. Ìbàdàn ẹ mọ̀ tí ẹ mẹ̀sì ọ̀rọ̀ ẹ̀ gan. Ìbàdàn ẹ mẹ̀sì ọ̀rọ̀ ẹ̀ gan nílé Olúyọ̀lé ọmọ àjẹ ẹ̀gbẹ́jẹ́ ẹ̀karahun. Àkàndé ilé ọmọ àfi ìkarahun fọ́rí ìmú. Èèyàn níwálé ayé kó mọ́ ṣe lọ́rùn kankan nínú ara àjàgbóró lárùn gbogbo Ìbàdàn. Kápẹ́ bírí kótó, ká fún wọn níwọ̀ jẹ, níbẹ̀ lágbàmọ̀jẹ lẹ́níbẹ̀ lóòrùwọ́sẹ̀ ẹ̀kẹ̀tẹ̀ ló bára ara gidi jẹ. Àkàndé bẹ́yìn ò bá bẹ́yìn délé Olúgbòde kò ní mú mi ẹlẹ́gùn. Ará Àgòdì lọ́lọ́mi àfúrúrú, ará Pàǹpà lọ́lọ́mi òkúndọ̀ ọ̀sán. Ará Ayẹyẹ tẹ́ẹ̀rí òun olódò kankan gẹ́gẹ́ lomi tiwọn tí wọ́n ń pọmọ ààrẹ Ìbàdàn lólódò Agbadagbùdù. Méjì lomi Ògùn, méjì lomi